Aladua yin yan loloyi gbogbo ani ti ma sa dua fun yin laye to ti mama o si la ilaha illallah o da wa fa te gba fun awon fa te fe na te ma fun lowo te nbe ladua ko to ti mama ko to ti mama ami ba o to la shakka tori mama ni ma sa dua laye gbowo Je vous offre ma mère pour aller s'adouer à fond, mais à Yaloué, quoi, y'en savoir d'un. La pipe, le pique de l'évaluant, il m'a chibou. Et y'a un le one s'adouer à tous, il dénouait pata pata. Donc, ben, tu m'as s'adouer à fond, y'a laïe. Y'a ma scène au connard, il m'a dit, t'en offre un coup de bête, ma mère. Y'a un peu, y'a d'un médium. Y'a un écalo, y'a un d'un fond, y'a un. Yang lawa loy Alimatu la shakkatu fastaibbu aniku iku ya la tori ejoko ika ya to se pe lati ai mo iyo ojo ni tin so pe nti o ba se o ko se mi Allah to si denu wa be Alimatu la shakkatu fastaibbu abi ama ma so pe nti o ba se o ko se mi ese mo gohun baba yin ohun re bo tin ba mi soro lere phone ohun re ri bakan bakan o fe ran won de ah olohun ni je ka ko se o Allah e da pe je n ba soro olohun ni je ka ko se o nti o ba se nti o ba se yi ko se mi o Allah o gbe mi nle kin ma lo Allah iyanu alibatu la shakati fastaibbu eni o se eni o ku ise pataki pupo nu igbesi aye yin ayeye la wa nse Iya la pe. Iya. Iya to se pe njo to le. Awon na. Ngba tin de. Awon na. O wa si bo ti wo de to bo ti wo de to ti ya bere tu las lo yin ti won fi ku yi. Dede te ba fun ama na. Allah. Bi o sai to bayi bi o sai ri bayi ko si. Alimatu la shakkati fastaibbu inna lafiha tubikiri le mawati mashibolo awon yo ma jeyin won jeyin ju mama to bi yin lo ko si ni du ko si ni bi won nu o si te won lorun o da be tun fun won pe eyi ni e toju e won e tun ma fi se sara lara te ba fun won tori yin tani o se be fun yin mo Inna lillahi wa inna ilayhi raji'un. A ma de meme kuku to ma ba je gbajuma e wo ye yan to wa adugbo yi lati jeta e wo ye oko e wo ye eyan e wo personality ti nwa awon to wa yin wa awon to tara omo ti yin na wa yin wa n ja si pe omo eyan tun wa won wa personality won wa ja yo gbagbe ekun Allah won gbagbe aro koda won ma bora won lowo won ma rerin sira won Personality ma je agbagbe meme ku ama personality ti wo to iku ni ku je o owo ama je yan agbagbe meme ku bene boku ba lowo pupo ore tun re to ni duke a pupo ija mo yan mo yi sunkun won lo titi won ni hey ta ni wa moju to ile epo kini ta ni wa moju to ile so mi li kini ta ni wa moju kini bayi ah Oh bo kini wa be lana kini wa koda gobina kerin ti o wa ri ayo gbagbe meme ku bowo ti wo po to iku ni ku je o eleketa ji ja gbagbe meme ku oni be boku ba gun leme pupo Allah to gun ba gun leme pupo ija gbagbe meme ku ah iya se ah baba se
ah on l'a dit si ah qu'il est doulé mais ah d'après moi ah on va d'agbatoni ah il y a si ah mais pas couture on d'agbato Allah t'as vu le gars tourner quoi d'agbato il y a d'agbato mais même coup elle en a dit que il connaît pas une yo il connaît un yo odolo on a un service yo comme allez bien ça ça ouvre non ah Bismillahirrahmanirrahim. Mo fi joko iki baba wa lo lo ba lo ni ati gugu agbegbe re ba nse se se wa bi asu mo kamin la takhaf daraka wa la tahsha wa la hawla wa la quwwata illa billahi al-ali al-azim en to ba se baba wa gabelo oba lo ni ma gbo kan ninu awon ma mi ni ya re Allah en to ri pe ilorin o gbalejo Allah e to ba se se wule se Olorun abi afanu la fi bi o ma pa o ga bi lu fun wa nisin o amin ya Allah to ri pe faari ilorin o na ni won faari baba wo ba lorin faari baba wo ba lorin Allah faari baba faari tunu baba e to an bi awon faari e to n bi awon ma mu yagan kale ti sogbon yin ta ba gbara yin aba yin dupe lodo Olorun alhamdulillah Amakaluku wa tori iseju die ta lo iku la tori ejo ko an gbogbo en tin be laye lo ni sa ran ti ku mo Allah ah na ti ku mo o wala ran ti ku mo o Amakaluku lo ma ma wi pe o wa gan mo ni kin kan fun wa si ni title ni mba pe ni kope mo kope mo Allah ke mo wi kope mo kope mo a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما بابا امام نغبا تا وا ني بي جنازه ني جتا بوغوا وا با وكي سوره الملك يبرا سوره الملك ني تبارك الذي بيده الملك هو على كل شيء قدير ولن فرار لن يري قلت تبارك الذي بيده الملك مما الله تطفو الله وبطو بيده الملك ونكال الله تبارك الذي بيده الملك تطفو الله وبطو يكون نكال الله الله ونكال الله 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 تيجي يعني لو Ola te yan fin tan fin ni former Ola tan fin ni ex ta ke former ba nbe bi Ola je kini fa re tin lo la lo tabarakallahi bi-mulku to ba ke former ba nbe lara po e ti se to ba ke ex ba nbe lara po e ti se kini fa re tin lo po lowo da tabarakallahi bi-mulku ara ni to fun Olorun oba buhaya oba to lola Wa huwa ala kulli shay'in qadir Ah ah kasa Ase ke yan ma wo ran ninu aye o sa aso daju ke ama njo le ma dani tin jojo da to kini o be yin jo awon kan ni won ti jo tan Allah la isa bela Allah awon kan jo tan ba jo tan o gba mama mi ton ti dagba tan darugo yin na okunrin ja le won lori ri ijo pon won ti jo tan ijo pon Ah,
ira o da kiyan pe e won wale wa woran ama awon ti won ti jori na la tun jo npada woran yi ah awon ma so pa awon jori ah ori oda yo ba ma so pe when I was see o sai ta wa kiyan jo nbe afa eti se ti le aye ri bayi gan ta dele gagara ile lala ta pe ah ile alaji kini be mo won ile ta ni o ti ta ah ojori ah ojori si o se bayi ati o pe mo ah o ni ile aye se ri bayi gan oje wa kaluku n sare pe olodum ma je wa woran ninu aye iran lo si dunju ah o don to fun olodum o da wa ta gbe te ni wa soro yi e ja ma te ru e godo te jeje tori pa awon to jo lanada se we wo ma jo wo ni kan lo ma jo mo ra si o ma jo ko kan ri apa ero mi o jo titi ijo ti o wa yo jo tan yo wa den ti o ma wo ran awon tin tun jo ta ila ha ila wo se ko to beru nu aye ni wa huwa ala kulli shay'in qadir oba mi ni kan lo ni ko ma se lo be allah olorun kan ni oni tan olorun kan ni oni duo olorun kan ni oni gba se lowe olorun kan ni oni reformer olorun kan ni oni di x oni oni jo tana wa huwa ala kulli shay'in qadir ase ta man so ra al kiyama fun yan te ra al kiyama baba e so aye gan fun e so aye gan fun baba la da kiyama ri ada awon kan wa ninu sirin taye tin be ko loju ona fun e nbo nbo ti won be ko loju ona afa awon na park fun yan loni olopa tele awon na ni won so da ke park park just o da ke governor lo mo je ko poja je ko poja baba ta ba n so ra kiyama fun ti o ba yi o saye gan o yi o ni eyi te awa ta jo wo ran ninu aye ta wo ti lowo e wo bi oko fun de e wo bi oko e wo bi o sun de ta ti e ma a mo oga oko mo bayi ologa ma eyi ta won kan si lo nigba kan ta n pe ko si bi o ti ri awon ni won be ngare yi ton fi ke lu iru awon jeep kan ta won kan lo ni ta pe ah olohun mo olohun ki alaji kan ni won fi n ke lu won fi n ke lu na afa yi ko pe mo jo ko e je ta ki a mo bayi oja yi o ye o afa awon te tara won jade ta tori won joko yi aini nkan kan won si wa pe won aini won o pe won nitori pa aini won o subu eni oni ni subu allah eni ni ni tan fun ẹni o ní ní tán fún ẹni o rí ló lè má rí mọ́ ọ wá rọra fi wọ́n sórí pé wọ́n ó fi wọ́n sí tálíkà wọn láàrin wọn pẹ̀lú ọlọ́run wọ́n wá sàdúrà fọ́mọ ọgbà wọ́n sàdúrà fọ́mọ ọmọ ọgbà àfà kíni jáde ọmọ gbàrí kíni jáde ọgbà kíni ọmọ jẹjẹkújẹ ni àwọn ìyá yẹn ò jẹjẹkújẹ wọ́n wá sàdúrà fọ́mọ ọlọ́run gbà wọn ò jẹjẹkújẹ wọn ò mọmúkúmu wọn wá sàdúrà fọmọ ọmọ ọlọ́run gbà àdúrà wọn lẹ ń lò yìí o àdúrà wọn lẹ ń lò yìí o kọlọ́run dákun gbígbà dúà àwọn tó ti gbà látẹ̀yìnwá ọlọ́run mọ̀jì ó dúó mọ́ nígbà tó lọ́run wá sọ̀rọ̀ ayé fún wa báyìí kí allah bí yẹ́dì ẹnìmọ̀ ọlọ́run lòún lọ́lá afa ni wa sise pẹlẹpẹlẹ olùtọ́ àwọn kan lọ gbọ́ òun náà gbọ́ tàwọn kan rí ayé ń gbọ́ tiẹ̀ lónìí nù ni wọ́n wà tí ó se pẹlẹpẹlẹ. ọwọ́ ọlọ́run tí wàá tẹ̀síwájú ọ̀dá wa padà sórí pé táyé bá yé yín tẹ̀ wájú ọ̀run ó yé yín. ọlọ́run wọn lọ́dọ̀ alimọ́t
awa da hal haya awon kanu awal fa ni e se to fi mo tu saaju won ni tori pe khulikina min al adami ibi ai si lati koko wa lo fi ni allazi khalaqal mauta oko wo se wa la lai si wal haya awa fun wa ni semi ari ajeri aije la koko lo ka to ma je Aba ki la mba ka gan kini kini se du tin be laye o to ko ye wa ni ye ni wa ko ayuba hasanu amala ni lorun le gbe wa si ko da si gboro kon se wa si lorun ni ni mo ti se wa si fun ani na lati ti gbo lati lo ye ni wa ko ayuba hasanu amala nto lo ma se un esan re ko pe ma Et toi, balle, on va se faire. Et ça, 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 nitori pe erope ojo ejo awon yi ohun erope ko ti erin ma nsare ni kaluku ana wan dagba eni won pe n to nse yo ba lojo ale ojo alesin yare nse sare bayan obin to se daada sopo e ojo alesin sare ba obin to sai da sopo e ojo alesin sare ba baba to toju yawe oko to toju yawe se ojo alesin sare ya ba oko tin fi ya je yawe ojo alesin ya sare ba Allah ni khala ko ni mo ta ya ta ni wa ko ayu pa ahasanu amala e da ko tori pa so kale agun inu mama wa so kale sai o su mesa pe won wa bi aku onlele won bi ase rite a tun pada sokale e man so a bo si bi ran rako a joko arako arin nbo ya deni to dagba deni tin go keke eni olon ba kadara re fun eni ogun masini olon ba kadara re fun oni ogun moto eni olon ba kadara re fun a ngun ile ah ko da ori oke lawa laji wa isale ni kini won wa e kini kan won wa asa ngun kan tori pa pada sokale ni Allah What about rent and also my baby can? Papa. Be our Alhaja, Aisha, Ayoka Abdul Karim, a book lady Mansa Sokali. Ah, Sokali. I love you, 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 ko wa pe mo ma se tan ti ya ni se to mo ma fo lati e na toro ko ba ni tun e toro ki lo ni tun e toro o na ni ki ni mo ni tun e toro ta bi ra wa gbogbo wa ta wa ni joko yi lati 30 years okay la ni awon ta so pe olohun wo la ya to bi mi be isi gba a so pe olohun wo la baba to bi mi olohun la awon ta tara won jade yo si se awa na de no o awa na ma ti le o ki lo mo wa o fi ki na ni ti o fi fi o ta fi ri bi sadua fo mo to mo o fi fi wa toro ti o si da ta bi ra wa nbe nu awon eyan to de pe ke se pe ke o ni won ke ore ni won ni nbe nu awon eyan iwa dada ni won ni nbe nu awon eyan ebi ni won ko mara nbe nu awon eyan ha awon eyan jore re kuko ese loni ko si bi ti o le bayan wa nkan de ko ma npe lo to amo yo pe asodo lagbaja ni sango me ba daji kaji lo do re o ba di daji kaji lo Allah se gare wa ju gare jo fa won ni gbe ko se kankan e bo lo awon kan wa bo mo olomo nigba ti secondary school nje bi igba ti yan fa university to so rori won ni akola daji kini ni ma ba won ma won wa le wo college ko pe man kini kaluku fe ni waju olohun gege bi iya ti won fi ma fi wona toro
kini kaluku wa fe ni waju olohun gege bi baba to fi ma fa wa na toro tori ko se kini ope ma li ya buwa kom ayyuba li ya buwa kom ayyuba ahsanu amala wa huwa al-azizul ghafur ama wa tora aljanna fun ya an kana wa alfa wa fara maka tora aljanna fun ya ndori bo olohun na lo so pe rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar ama won ni e to poju nu aljanna teyin o ri le to ba fo wa re ra e to poju nu aljanna teyin o ri Allah innamad dunya hibatun innamad dunya hibatun wa iwaru mustarad shiddatu ba'da rakha ale ope ma Allah gbo teni kokan wa nse ope ma ope ma o wale ro olohun kan oni maluka soso na lo ni lodo fila ni lo ba fi gbo lu na pa ma ayyakum Allah o o o ma wa agbalagba innama ad-dunya hibatun ami o je si nu ni yo ma da si yo ma run innama ad-dunya hibatun wa mustaradda afa wa la kunrin yi oni malu nu pe yan ni dukia laye malu kan soso na lo ni o wa fi dukia yi dele olo fi sodo fila ni kan an ba ntoju e won wa nje won mu won nje won mu ngba to dijo kan in ti won nje ti won mu ba tan shiddatu ba'da rakhai wa rakha'u ba'da shidda ko wa sin ti won je ko sin ti won mu mo ta ni o le danwo won fe nikan si yeye ara le ara le ti dana la le agbo emu wa di le na wa ma di ayi je yin ti gbogbo e ori kan ni afa yi won le ru olohun yi o wa sin ti won je mo o dabi ka so wi pe eyan na ni asset kan to fi pa mo boya bank lo fi si eyan ni dukia kan to fi si bi pe owo ni kan yi o ka yi kun to olohun to yi ma fi dupe lolohun po olohun kemi aiti e wa mo bo ba dipa ni bukata lala ka wa lo mu awon bukata lala ko le yin mo ri ti won je mo ade la ni ti o ni ban so ngba won lo de wole be ko gbe ko gbe ma ko run wole ni atapo afa yi akramakum allah en ti won je ti won mu o wa si mo ati yawa atoyo kan wa ko sinu ronu won si bi omo kan awa yawo wa so foko re pe lona gagama o malu kan ta ni pa mai na loku data o wa jade lo ngba won ka su ba tan o wa lo ba e mu malu pade mi loja tawakkum allah o wa ta malu tan wi o ba ta malu Allah ngba ta malu enu to ni nan igba ti kan ma so pe eyan lowo kan ni dey fixed deposit o wa lo gba o wa gbo wale o gbo wo kale won wa ronu yawo e joko ti e da obirin re o ni obirin re ti be pe won wa ronu yawo re wan si pe fun pe dakun oko mi oba to ni ko ta yo kan pese omi mo olorun lagbara ko pese omi fun wa ife ka ni ke wo ko mo ba gba wa lasu olorun to ni yo tun pese omi fun wa fokan re bale gba fọlọrun oko ba fajunu won ti ta malu o gebi ti ma so ma nabi adam ati jati pe aye fe lose dukia o wa gbe owo malu oba gbe nle ngba ti iyawo re sadile lokan o lo gbowo malu o gbe sabe pilo rori re
mọ̀. Ngba ti o di o si jasuko fi shiddati al-bard al fi yani fi zaman al-bard yakunu al-bard qaris. Dasuko gba ti to tutu fe le geyan leti ni weather ti won lo nilu won gba na. Allah. Won wa te o ma saarin. Ogbo sabe pilo. Oko sun legbe kan, iya sun legbe kan, won te o ma won saarin. Inna rabbi ma ta ya ma ba nfoju diwon re kan na ni gbogbo le ti won la won ni yi o ni se ni fula ni yara kan na ni gbogbo ta wi ton pe ni le won yi ngba ti won fe ma sun lo to to ba bi ago mewa won ba gbo teni kan kalekun nton ba kalekun ta ni o le mi ohun ohun ni jo won ni to tutu ti mu eh nakun ohun ni ohun wo lu yi wa on wa nikan wa ni ni lo de keji ama ile sun sin on wa bi ti on o sun ah Allah o le sun odo ti wa ni ayan aniju yara kan na lo yara kan na ni yara kan ta wa ibi ta tin kan le pe na le mi ati yawo mi atomo mi wa ni bo mi ah eh edakun le ta igba un laye o sa n soju anu oda ta ba wa ni agba yin laye agba o laye ah lagbara aleju gbigba Allah o ni bi lo nje ani kin sakasun ki le ofin mo inna rabbi ibadu wa sarada ana ma kallaftukum itami in da le in wa le yin lorun pe ke fun mi lonje e sa kin sasun ma juma ni shiddatu ba'da wa kha'um ba'da shidda afa yi damu o wa ti le ku pada o wa bayawo e o se mara pelu yawo e pe ti mo mo ri ni abiru adanwo kin leleyi ni yara kan soso okunrin o wa sun lodo wa ni ayin ah ase ngbo ti won wi o ba ni edakun se ri bi le le legbe kan eyin sun ri bed te sun e sa ba kin sa sun le le ni bi egbe kan le le bayi se bi kilo fi mo na ni ege ne ka otutu yi po yi na ri pe yawo ba ni oruju ni roju sanu ko ja won sanu re kọpẹ mọ babu lo ba lo ma se mura si kọpẹ mọ inna rabbi ibadu wa sarada won ba sile ku fun won ba te gaga fun ni egbe kan awon sun lori bed atoko ati yawo ati omo won ni laarin won to so e le manage yayin da ori mi won na ati wa laso tutu to po oda ko buru iya kini ba wo na fuo je mi o fun laso todo mi bo ya ka pun ka wo ta chipe to mba ta ro kha o ba sa nu e mba da shida e da kun jama e ma na ka pal kiyama ni ka lati pade ko pe mo o ko pe ma to ka lu ku ba le se ni dada mami e ma se so inti ya wa laja aisha dala jo si waju olohun ni won ku lara baba wa gabilu kalu ko ma dajo re lo nbe ni ibe olohun ije eyan gbe wallahi olohun ije eyan gbe ajo ti baba ni na da were were o bolon tin ko fa won na lara won mo kalu ko ma da n to ba le da lajo nso odigba ti yan ba di gomina abi odigba abi odigo president abi ko to ma sore Allah akigba na ah e gbadun mi bo ba da ah nisin na ni o ja gbadun e ja gbadun re yi ta loro re o ni mo gbu won wa oko ati yawo ngba won ri alejo gba tan won fun laso ese won ba won fun laso lorun ba gbe won lo ah orun ti ni o pe won orun gbe won lo iya omo lo gbo ekun omo re nita o si tana eh abi ama igbe kun omo re omo ta ti were iya omo lo gbe kun omo re nita ah mo ta la ni sunkun yi oh no ekan yusuf ah o fowo ta gogo kini ko ri ori omo ah napa woni baba alagbaja omo mi ni ma gbo hun re ta hun baba na jibu ri kilode omo ah o e jibu ro
En baba mi te nbe njoko alke ama mo yato ti bi won ti pe tawon ya tawon baba un fi lawon ni je aramu tawon ya won lawon ni je aramu ko mo yato ba sare o mo yato atowo joba ni o akoja o joba ni atoya eh wepo ni eh o keneka ni ah o keneka ni cooperative kene o we le wa le ya bi kene eh sare o mo yato Ko de ya fa e dakun
ẹsìn fún yẹ ẹsẹ̀ fún wa báyìí ẹsàánú ẹ dákun ẹ̀rí tó jẹ lè máa wílé nípa àrígbogbo lọ́rí láwà ìyá fà ẹsìn fún yẹ ẹsẹ̀ fún ẹ dẹ́rùbà wa máa báwọn bàbá ni ti dẹ́rùbà wa àwọn bàbá ni dẹ́rù má débi eléyẹ má débi eléyẹ bá kí nù láàyèlá àwùsùmílà ọ̀sán àwùsù láyé mọ́ ẹ dákun ẹyà fà ẹ dẹ́rùbà wa máa. Fọyá ákìlẹ̀ alùmọ́ọ̀lì lẹ̀hàrámi àfáàní mo pè wọ́n tọ̀ ń jẹ ìtọ́lọ́hun ọ̀fẹ́ ṣàlàyé fún wa. Wàláì gbogbo àwọn ìyá yìí ni wọ́n sọ jíjẹ fa ọlọ́run wọlé abẹ́ ẹ̀ bá kẹ́yà wa tí wọ́n lọ yìí fa. Báwa bá rí lọ́nà tí ọ̀tọ́ tá a bá fún wọn ló kù àmọ́ kí wọ́n fọwọ́ ara wọn fan tí ọ̀tọ́ láti jẹ tí ọ̀tọ́ wọn jẹ tí ọ̀tọ́ esese wọn. Àyàwó tẹ́lẹ̀ anagunwọ́ ìlẹ̀dìrí bímọ àjàrà. Ṣé kálukú wọ ọmọ pẹ́ ti gbogbo ti ń ṣẹlẹ̀ lọ́rùn mọ̀ ni sàárẹ̀ ọ̀yàtọ̀. Wọ́n bí ní ìbọ̀rọ̀ yá afa yi ọlọrun wa n lọ àwa tá n bẹ láyé lónìí ọlọrun wa n lọ wa lára torí tọrọ ẹ kí bọlọrun ti ń ṣe bó ti irú káyà tá a gbọ nísìn ìṣẹlẹ kan ṣẹlẹ ní cairo nílẹ misira ló ti ṣẹlẹ inú tíra lèmi ti ká o àwọn àbáwá táwọn gbé bẹ fọpọlọpọ ọdún ni tí wọn sì rí nǹkan rí mú bọ bàbá wa ẹsẹ ogun jó ọlọrun ní fi yẹ ẹ. Wọ́n ní cairo ló ti ṣẹlẹ̀ mo kà ní otíra ni wọ́n ní bàbá kan bí aláṣìkí ni ọlọ́run kẹ́ púpọ̀ olówó tó wọ́n náà pọ̀ ọ wá kú wọ́n wá sìnkú rẹ̀ tán ọ̀kan nínú àwọn ọmọ wọ́n sọ fáwọn bọ̀dá wọn tó kù pé ẹ dákun ẹ fún mi kọ́kọ́rọ́ omi táwọn àti tààtì ìsìnjànáṣà àwọn alájì ti sí wọn fẹ́ wù fún àwọn fáwọn sí wọn sí dáadáa àríbẹ̀ dúró lẹ́ẹ̀kan dáadáa wọn bá gbé kọ́kọ́rọ́ fún lọ́bàlẹ̀sí ibi tí wọ́n sìnkú sí ọbàlẹ̀sí ibi tí wọ́n sìnkú sí. Àlọ́ ẹ mọ̀ wọ́n sọ ẹ wọ́n lè sọ. Ẹ̀dìrí ibi máa jà ọ̀bẹ́ náà lè bọ̀ ọ́yà tí ìyá ti yẹ fún sùn. Ọbẹ̀ náà lè bọ̀ ọ́yà. Tọ ẹri ẹyin elétò mo kí n gbọ ẹkú sẹ o àmọ́sá ẹri kébí òsì máa rí lọ́nu ẹri bọ́ wá pọ́n alẹ́ báyìí bàbá wa jọ soso ní ẹgí ọlọ́mọ́sá bá wà pẹ̀lú yín o kankan ní sẹ̀mí yín ọjà kẹyìn náà pẹ́ sí fún wa ọlọ́run àgbàlagbà tẹ tara wọn jáde ọlọ́run àgbàlagbà tẹ jọ wọlé. Wọ́n lọ́mọ yìí wá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn yòókù rẹ̀ pé ẹ dákun ẹ yọ̀ǹda fún un òun fẹ́ lè wo báwọn tó sìnkú bá sin wọn dáadáa. Ọwọ́ awọ ọbẹ̀ lọ wákàtí kan wọn ò gbúrò ẹ̀ wákàtí kejì wọn ò gbúrò ẹ̀ wákàtí kẹta ń bọ̀ wá làwọn yòókù wá ní alágbèjà tó sọ fún wa pé òun lọ ibi táwọn sin àwọn alájì sí àmọ́rí kódé wọ́n bá gbéra wọ́n bá lọ ọbẹ̀ ńgbà wọn ó débi sàárè bàbá wọn bá pé ó ti kú oṣù wúlulẹ̀ síbẹ̀. Kí ló dé ẹ̀yẹ ọlọ́run irú èwo kí la tún rí yìí àbá nígbà wọn mọ gbé ókè wọn bá páàdì lọ́wọ́ rẹ̀ ink páàdì tá a máa fi tẹ̀ka ó sì gbé fọ́ọ̀mù kan lọ́wọ́ àsínú àwọn property bàbá rẹ̀ kan lọ́fẹ́ fi ìka òkú tẹ̀ka. Àbá yìí ọya aṣọ òkú níbi ọwọ́ ó ti fọwọ́ bàbá rẹ̀ yọ yọ fọwọ́ bàbá rẹ̀ tẹ yínkì kí bàbá rẹ̀ ọfọ tẹ dọ́kúmẹ́ǹtì kan kí wọ́n fi mọ kí wọ́n ti tà yìí. Tọ́ ọba ti lè tí ì kú pọ̀pẹ́ mọ́. Àlọ́run tẹ́lẹ̀ àdúgbò rẹ̀ ẹ̀ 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 dákun àṣírí gbogbo tí kálukú bá máa ṣe pọ̀pẹ́ mọ́ o. Ọbẹ̀ náà
kaluku wa ka le se pele pele ko pe mo o ko pe mo eni won so fun pe o do ma tutun la won o lo ma le lo ko ba bo lowo ke wo bi mo omo re tin ti e tin sese bi mo nko ko pe mo ba ko pe mo ba o ba pa won kan le kun si wo na o ni re kun ko pe mo Allah gbogbo awon to se to afa won ba npa afa lorin awon afa lorin awon afa gbogbo awon to se daada ninu won seku gbogbo le to gbogbo le ti won ti se daada fa awon olomo won ni won seku won ni won ku ebe bi won o si ma e ma ra awon ma ke won ton ka baba wa ni kenin loko wa odo won baba wa bayi mo gbe awon ta n ti rin kaakiri awon iluko kan e ma ba tele mi ba n juwe won tun ma pe se mo baba wa ni koro kini koro Allah akbar aburo won Alhaji Busari to ati baba won Alhaji Busari awale ma dama ama lore ni won soro won si Allah Allah won pare kini kaluku fe kun o fi ranti won a ma ranti oni mimo a ma ranti olore a ma ranti akebijo a ma ranti oloro ore a ma ranti awon ti ma parija Allah awon kan ni won fasiko won le ti won ma yanju oro adugo awa won wo baba kan so won ah baba wa samaria dini e don ta gbalagba ara o si to je samaria dini into my gun fe ba dini de waju olohun ni se ti ka lu kun ba kai to ko agboro we npuli elomi asan igbo gogoro le ba se nene yo ba dodo olohun ko pe mo o de tan o ti o ba je ku yo je san o Allah baba bi pe kini baba si adanu mo po pe mo bi o ba je ku yo je san sha Allah o le je san ni o de o le je ku ni o de mejeji popo mo Allah popo o de tan yan para sado baba wa ma loku lanturali mithlu ummi lanturali mithlu ummi la tujadil al bazair my mother iya mi lanturali mithlu ummi bi ti n wu yi bẹẹ ma ti n tẹ ba ti pe gbólóhùn ni ọkàn yóò sì pa mi ìyá mi. Lantura ayé mi sí ọmọ látúgbà délùbẹ̀lú bọ̀sọ̀ irun. Ìyá mi ìyá mi ìyá mi tèmi ò lè rí bíi ti yín nísìnyí torí mi níyà mo bá dákọ̀ ìyá mi ní sọ́kàn mi tí ó lọ̀ọ́dọ́ wọn ni pé ń ronú ká n bá délé ń ṣèṣe báyìí fún wọn. Mbade ni se bayi fun wa be ba ruru temi nisin o ti koja apa ni won o le fe le kan mi pada bi mama mi la tu jadi dal basair wo to la kai ma jami yan bo ti rinu ni ko se ni o le da bi mama mi nje nu ya hun ti mo gbe nje mo rowo re san bó ti rù mí káàkiri ayé tó lóyún tó tún rù mí sẹ́yìn ń bu mọ̀rẹ́ san rẹ̀ san dé. káàdà wà hánà mi dèlí. ọlọ́run fúnra ẹ sọ pé wàhálà tí ìyá ṣe lérí ọmọ ní òkèrè jẹ́ mọ́ wàhálà san rẹ̀ san. wà á rù mí sínú ọ̀hún náà rúrù sínú ọ̀hún náà náà dédé ìgbà tó lọ́nba tó lóyá ni. Allah. wọn abo sọyà máa fojú ọgbẹ ẹyẹ oṣù mẹsàn oṣù mẹsàn tẹlẹ mi ilé lóṣù mẹsàn. afa mo wòyà mi láìpẹ́ yìí múra lọ wọn sẹsẹ wẹ tán wọn ń wo àyà wọn pé ẹ àwa la ti mọ kẹ́ni ìta sọ́dà wọ. jẹ romi omiun tẹ mo nígbà ẹyà wọn gbogbo tẹ ṣe fún wọn láyé kọka. wọ́n iná máa ṣá àrò bí wọ́n tẹ̀lé àti sí ẹ̀ṣọ́rin. afa rúrù kánni tí wọ́n fi sọ wá kalẹ̀ ń pa àwọ̀ ọ̀ka ilé òtó mo kọ́ odidi duplex fún màmá mi mo fi sẹ̀sán oyún òtó. nítorí pé ńgbà tá a kọ́lé fún wọn ìgbádùn ni wọ́n fi gbé bẹ́ẹ̀ àmọ́ jọ́ táwa ń gbénú wọn ìnira là ń fi ń gbé bẹ́ẹ̀ ìnira ní àbá bá ọmọ bá wá jẹ márùn omi òun kàn yá kàn náà ló bẹ àyà kàn náà
resan. Apa ya mi bi mi o so mi won so mi loko tan ya mi so mi lalaje ayi ko ba ti ni alaje to dun to dun to dun labi a ma so me ayi ko ba ti ni o da ti won ba bi ma soko ti won si bi siga abi won bi si bi ti o si nkan ka so mo re nbo lale ayi ko ba ti ni alaje to dun na ni ya so mo wa ni ti bo lati to ayi ko ba ti ni wa ni bo la kale ayi ko ba ti ni Aji Bola. Mama mi so mama mi. Ya to bi yin so yin lade bayo o kari aye. Mi ni sumarao fi nzika omi. Ya mi mo ya gbe si ola kola. Nzika omi wali mo bi turare ladundun nuno do re ko dun o ko dun o njo omo yagbe njo omo to ko ni o ati ama ti ni asiro ba ti ni bi won ba je afa bi n ba ti je gbogbo ti ya mi o ba je afi ki n je asiro ba ti ni bi n bi ya mi o ba ni ri mu loku afi ki n ri mu wa ba ti ni e suru ri baba wo gabelo to to fun olohun allah eni o ba mo olohun ko ba n pe Baba ati ni suburi emi pelu yin atawa kan ta tun ri be pampas o ti de ngba ti wa koda po o ti de inshallah po o ti de re ri aso ma ti ka so blank ma ti ka so ma be ni a wa ti joko lalafo tan meji lalafo tan meji a ma wa ya gbe o se se ko jesu se ti su se mba nbe ti baba ti bi ti su se wa ma ya si le le be bo ba se dede igba ti ya mi fe jeun yo mo wa jeun legbe kan lo mo mi akande so ti je to ti ya igbe tan ye nje ka yi die n wa ta ba fun o ati o ma ti ni asu o ba ti ni o ba ti ni su bo ri o ka legbe igbe ke lo wa jora won eh yo si ma je ko rila ko rila ko fe o ti ni mo su ba ti ah dakun dakun eh Hey! Iman kilo fun o. Ọlọ́ba ni ọgbọ́. Kewu. Kewu lo ko ke. Ti ọjọ́ lójú tó rò poro déwájú Ọlọ́run tọ́lọ́run bá lóhun ọ̀fẹ́ kewu yìí ń gbọ́. Ọ̀dà. Ọlọ́run bá lóhun ọ̀fẹ́ kewu yìí ń gbọ́. Ẹrù Ọlọ́run kan, ó ní gbogbo ẹni ó bá fún ìyá rẹ̀ ní iyán. Màmí, iyán láti gún táyì. Wọ́n ní kò fún ìyá ẹ̀ lóúnjẹ. Ẹnu bá ṣe rẹ̀ sí fún ìyá rẹ̀ tó wá fi ẹran adìẹ sí pé màmí ẹdìẹ ìrẹsì láṣẹ yí ẹran adìẹ láfi sí ó ní kò fún ìyá rẹ̀ ló ń jẹ. Mo lè ṣe bó láti rí ọlẹ́ni ọba fún màmá rẹ̀ ní màmí kí ló wù yín. Màmí kí lè fẹ́. Gbogbo kálukú wa bá ti wà yín nísìlá máa ṣe fáàrí gbá náà ṣe bí wọ́n ní láti ní náà. Mo rẹwà fún ọ̀nà mo ṣe kinní fún ọ̀nà n tá a máa ṣe fáàrí nù. Ìyá bàbá wa jẹ́ kí ni wọ́n mọ̀ bàbà jẹ́ bóyá nìyá fi ń jẹ̀mí. Bóyá kù ló wù wọ́n. Ede ìgbà tẹ lẹ́tẹ́ yìí lẹ́rọ àmàlà tẹ́ gba àmàlà tó fẹ́ lẹ́tẹ́ gbá kódà ó fẹ́ lẹ́ dáadáa lọ́dọ̀ fẹ́ dáadáa bóyá kù ló wù wọ́n gbà ní. Bóyá gbò ló wù wọ́n. Wọ́n wá jẹ́ pẹ̀lú pé ń jẹ ọmọ sani wọ́n sá. Fáàrí wo la rí sí lérí pé mo tọ́jú màmí ní. Àti àwọn ti ní aṣọ ọba ti ní. Àbá ká tó wá sẹni tí ò tọ́jú tiẹ̀. Wọ́n ta á ti ní èso lórí. Wọ́n mú mílíkì lékejì ìyá rẹ̀ wọ́n lọ tọ́ lágoro pé òun á máa fi súlẹ̀. Èrì rẹ̀ mà ti burú. Ogu. Wọ́n máa gbé ẹ ká gbé lọ fún ìyá rẹ̀. Kọ́fẹ́rẹ́ ti ní mọ́sọ̀ máa dé Mo gun ọ́.
Allah. Mo gbe nu mo gbe yin mo gbe asokorun mo gbe iha bayi mo gbe bi tan mejeji bayi nbo la gbe tan lara mo mo Injo lo ti ri mama ah nje ti dodo won pe o mo na ma se wanjo ni mo na bla ti ke ko lo ba o seun o seun ta ranya ri re ti daru mo ranya toju wo injo ti won toju wo je won ranya toju re baba wa gba esoro gujo e wa ta fa wi ni injo wa ta wa ndi pe mbu o won wo gba afa si won be ebu anu ya o se quantify siriti haramu finuhuri anu ya o se siro anu ya o se siro iye o ti lo maka o ma re lo mo wa nkuke ko rire o e ko rire ina wa te dono to dono ah alaji eyin na to wa ki wa ah ese un o ese we ba mo to wa ese bi o mo yi ti wa o si do ma o si do de nu re o lo maka ngba ti o se lo bara mo to mo ma ke ko rire o to ah alaji ani wa mama ani wa ki na ni pe to olorun o fore si o fa albarika bo ba tun lo bi nle o to ma fun wa emi o lo ni okun to tun ma dupe na ni sha allah ko sa ma ro ri lara wa Allah ko ya sa ma ro ri laro mo haya ti ni ma yo ani ya wa ta ta shuhuri ki ya sa ma ro ri lara wa ninu wa ma dun ninu wa ma dun ninu wa ma dun ninu wa ma dun ya ti ba yi lu bu sa khirake ya mi o koko we ki sa ko wo koko nti o ba le wo ko li ja ma li fi shuhuri ina da ah yo da won alejo da won alejo nbo fa Allah yo se ko se nkan kan bari jamali fi suduri to ma ba wa wo so ti o te lorun de waju re e se wo ni wo wo yi ya ti won pe o paro aso mo wa ri pe gbogbo awon ile ni won la won lo le won lo bi freedom gbogbo yin ni won le n lo de ohun e se to wo ru yi ti won wo na pere yi ti won wo yi won ju n gbogbo wa won ju won ori to da bi eru won ni Allah ese to woru ti won tunali sakirake bal jamali suduri ha iya husnu qalbi kama aini ya wan wo yin lori television pe omo mi ni Allah njo eyin tun ti kari aye ko ma subu Comment est-ce que vous avez dit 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 benti ma beni ayin ti o ronu kan pa ntin be laarin ohun ati mama ohun o se da oro kan wa se le wa so pe mi alaja ja ko da en da da wa laje ni o se to do mi ni ah lo ni olo pari e kirama kumullah nitori fun ara re lo tile kun alijanna re to so kokoro si husnu qalbi ka wa aini la tarani inda munkar tani iya ti o le gba dede owo ti to na lojo kan ti o to ona lojo kan o si fun wa bi won na losu kan o si te o si do mo lusi kata o ma buruku wa ton pe anti mo dodo mami ko da fa ta san mo fun won okay o ton ta lo si en lo ko fa en lo ona lo nlo mato ba en lo phone nla ba phone ti nlo we ke so 100,000 ni phone ti nlo ba ma tun so fa ye pon fun mama 5,000 ala e loju ti o loju ti a godo lomo se be fun tori kope ma o husnu qalbi kope ma damu aini la tadami tamunkar ah mama mi la fanaitu liyawma fiha afale la o fanaitu yawma fiya ti mo ba tori mama mi ti mo exhausting ti mo ni loni
Ataye, ataye atowo gbogbo eniya ni exhaust nitori mi. Olorun lo ni omo be. Ah, abiyama tawon agbalagba pe ni asiwiri. Abiyama rerin nisin, in rerin nisin ni won ba so pe, "Hey, Adulai lo subu yo, lo subu o." Nisin ni ya so so ni lo di wiri. Won ba si gbe, won ro mi leleri, won ba tun yaju tan, Adulai, Adulai. Olorun mo jo pa mi. Yo si se film eri yo si se film la ni igba na ye ri te ba ya photo re ngba ni ko kini ase ya ya ma ya were yo tun re ni pada ba tun ri dunun la ro me Allah e da kun gbogbo eri gbogbo ta nwi pata kalu ba le teru ara re pa ni o ba tin bi yo da ah gbogbo ya la je ta ni okolu ya re tolohun ni binu si Allah ta ni okolu ya tolohun ni binu si Baba wa ni wa se agbaye rahimahullahu ta'ala. Nuno hadis ti baba ma ke won ni man taraka du'a li walidayhi in qata anu rizq. Gbogbo ene ba fadua le ti o se fohun obi re ma a si kire o si duo. Mama mi tori mi lafa. Kini problem won ti won wa ki tun lo sawi? Kini problem won ton la salatu? Ni problem ton ba ni mo ludi ya ton gba so gegege se bi tori wa ni Allah gbogbo asala baba wo lodu afa mi lo baba ni ai bi baba ma toro to ba ni lo bo mi ah baba no ah baba ba nya afa o ba mu yan la afa re afa to afa bo ni ah e ma ko de yo ni eh gene ka ba se ba yi so o lo se kan le o o lo se kan le o bo mi o ba lo tun la won pada dakun la won mo ba han tu o mo ko won lo mo e ran mo wa ko wa gba amaya eri o gbogbo ti kele yan fi tabi ama ti won ni ah an gba salatu salatu olohun ni ja salatu o pare o amen eyin obi o da ti te ko ni tan ah ko sin ta alfa la salatu gbojule awon iya ni Allah ko wa sin ti ya nwa loju ori mi je jere omo yo si ma tu gba nuni ba ti gbe ani omo wi pe se omo pa eri mi bi be meli marun mo wo bonu Allah o ko ni be legbe afa pe ti ma wo ni Wọ́n sì ra wá ra wá ra wá wọ́n ra wá ọmọ tó dé wọ́n tó ń rọ ọmọ ọmọ. Ọjọ́ lọ. I dedicated my life, the whole of my life to you, my mom. Ase bi gbogbo aye ma so pe imamu ma wo le ma wo le ma mi ase wo ni imamu ase mi ko aje bi won ba n pe director ma wo le ase wo ki director ase mo ma re ni ohun lo toro e lodo olohun aje won ba n pe sheu ma wo le sheu ma wo le ah ase wo ki sheu ase ya re lo toro sheu lodo olohun gbogbo aye ma so pe oga ase wo ko loga ase ya re lo toro re niwaju olohun oje alaga won pe di chia ase wo ko di chia o ase ya re lo toro re niwaju olohun dedicate igbesi aye mi fun o mama mi nitori pe gbo to se laye mi ko si gold to ran ko si gold pe mo re je raru gold bayi fun mama mi in se bayi fun mama mi koran to ba ri be eni o pe wa loni awon ta wa da lohun mi dedicate wa si dada be fun mama mi
won na to gbo nko gbo to gbo wa si loni la da be dedicate fa won to bi wa elomi o ni ya mo baba loni won wo te de tolorun ba mu wa si baba wa e mo gbo ti baba oran baba na teni ta sanu ah a mejeji lorun si ni asanu be ni mejeji ni o mejeji ni o baba re ti mu ti nkokan o kaarin re pelu re o ma baje ni o dedicate wa si o gabe lo won la won dedicate wa si fun mama.